Àmínà o ayáde ọlá Adébólú àgbẹni mo sì mọ kí dáadáa mo ní BJ Saxy ló rán mi sí ọlọ́ni ọmọ olóríire BJ Saxy ló ní kí ọmọ olóríire dáadáa mọ́ni ti tẹ́ńtàdì rẹ̀ ooo nílọ́jọ́ bí rẹ̀ òun láláṣẹ ti síngèlè onígèlè àrà tẹ́ńtàd gèlè tọ́fíìsì wáwà ní Magodo Association Avenue wo Magodo làkàlẹ̀ sí ní gbogbo èkó akéde pátápátá porogodo okú ọjọ́ bí lónìí ọmọ kó oríire Àmínà ayáde ọlá rẹ̀ ooo onígèlè àrà tẹ́ńtàd Association tẹ́ńtàd gèlè rẹ̀ o ẹ̀mọ́ ọmọ ẹ̀wáwé gèlè lọ́dọ̀ tiwa BJ ní ìlọlé bàbá tó bí ọlọ́mọ ó lẹ́yìn Ìbàdàn dúró gbé àsábà iwájú ni bàbá yé fi bológun ọmọ olóríire dáadáa tẹ́ńtàd rẹ̀ o tẹ́ńtàd gèlè Ìbàdàn dúró gbé àsábà rí iwájú ni bàbá yé fi bológun ẹ̀yin lọ́ máa gbọ́ sàsábà ìsá ọmọ ẹgbẹ́ yàyà àmọ́yà ìlú Àjàyí Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun ọwọ́ kẹbẹ̀rẹ̀ bí ìjà Ìbàdàn máa ń jàmọ̀jà tó fi kára iwájú lẹ́rú ọmọ jẹ̀gbíjẹ kára wọn máa fi kára wọn fọ́ọ̀rì mu òró olé ni wọ́n ti lọ rẹ̀ ìdáfẹ́wá tó fi ń pè iná máa jẹ̀gbíjẹ kára wọn máa fi kára wọn fọ́ọ̀rì mu lé bàbá tó bí ọlọ́mọ ẹ̀yin lókè Ìbàdàn ọlọ́mú ọrùn ooo mo lẹ́wúrẹ́ dúdú ni wọ́n fi bòkè Ìbàdàn ọlọ́mú ọrùn nílé bàbá tóbi yín lọ́mọ ẹ̀yin ìlú Àjàyí ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀rí lójú ogun ọwọ́ kẹ̀mbẹ̀ rẹ́bí ìjà àgbàdo Ògúnmọ́lá tóbi tó jókòó máa bá lákùú ẹlòmíì lọ́lé bàbá tóbi yín lọ́mọ Ìbàdàn mọ́jàmọ́jà tó fi kára wájú lẹ́rú ẹ̀yin lọ́ máa jẹ̀gbíjẹ kára wọn ọmọ fi kára wọn fọ́ọ̀rì mu mo lọ́pẹ́ láyé ó gbogbogbò ó fẹ́rìkì jòbì aláṣẹ sí tẹ́ńtàd gèlè onígèlè ara rẹ̀ o gbogbo èèyàn tó ń bẹ ní Magodo o gbogbo Magodo Association Avenue Magodo pátápátá ẹ̀ mọ́ lọ́dọ̀ wa gbogbo èkó akéde àwọn classic gèlè àwọn dynamic gèlè tó bá gbà mú gbogbo ẹ̀ la máa bá yín wé èyí tó lágbára tó ṣe dáadáa ẹ mọ̀ bọ̀ léṣẹ́ tiwa lọ́dọ̀ Àmínà ayáde ọlá ooo òun ló ní gèlè àrà síngèlè onígèlè àrà ó máa ń bá ní ìwé dáadáa ọlá Àmínà ọlá ooo olóko ńlá ni àsọ ọdúnmọ́dún làwọn àsọ ọdúnmọ́dún asọ̀rọ̀ mọ́rọ̀ láwọn asọ̀rọ̀ mọ́rọ̀ àtìgbàdégbà láwọn àtìgbàdégbà mo ló pẹ́ láyé ó gbogbogbò ó fẹ́rì kì í tóbi ayáde ọlá Adébólú wa gbé o Olúwa yóò sì pọ̀ wá pẹ̀lú ẹ̀ o nítorí burúkú nígbọ́gbọ́ ọkọ o nígbọ́gbọ́ ọmọ mo ní sẹ̀rí o ní dìsẹ́mọ̀ lọ́wọ́ gbogbo tó o bá ti dáwọ́ lẹ́nu ò sì máa yọrí sí rere látò nílọ onígèlè àrà ìsẹ̀rí onídìí sẹ́mọ́ lọ́wọ́ ìkémọ̀ tiẹ̀ ó mọlé òjò lámọ̀ tiẹ̀ lárẹ̀rẹ̀ bóyá ṣe mọ̀ tiẹ̀ láàjì mo ní láti lọ sí fún ọmọ lóríire dáadáa ya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ọmọ Ìbàdàn síngèlè àǹtí mi Àmínà Àmínà rẹwà rẹ o okú ọjọ́ bí lónìí ọmọ kó oríire happy birthday. Akwari